ọmọ Olúfọ̀ndé òròlú ọmọ Kẹláwẹ̀ àdínkù níyìn mú pẹ̀yìn ò ní jẹkún bí bàbá yín bá pọnkún wọn fi kún tọ̀rọ̀ falágbe ni wọn fòdò ọ̀yà wọn mú fòròfò lórí ìláwẹ̀ ọ̀pọ̀lọ́ àdínkù ti rí i pé wọn èé jẹun ló yẹ ọmọ yẹn fanda kákó kọ̀ǹkọ̀ àdínkù èé para rẹ̀ mébè òròlú mọ̀ níyà ọmọjà àtẹ̀mọ́ lépo pupa nílé mọ́jẹ lání funfun ní funfun mọ́rin òré balùwẹ̀ láàjìn àdínkù níyàn ọmọ oṣù kan tí ń lé kenge lẹ́nu di àdìgbò kọ́lá rèlú ẹ̀ṣà mo ní bọ́ká ńlá bá darí wọn gbé ẹmọ́dé dàwó mọ́ ọmọ Olúfọ̀n wọn amúníṣẹ́bọ gbọ̀ngbọ̀n àdínkù amúníbọ̀ṣà láwẹ̀ gbọ̀ngbọ̀n kú mo lémi ò ní dé fọ́nmọ́ gbọ̀ngbọ̀n kú gbọ̀ngbọ̀n kú.